Guys, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are right now watching us from. This is 21Yrs World, where we usually bring the updates of what is happening around us and news that you can see on the internet space. That is what we usually bring to you on this platform to keep you updated of what is happening around you. Yes, I know some of us we know Gbenga Adeboye. Gbenga Adeboye was a journalist. Okay, let me say a broadcaster, was a comedian, and in his days, Gbenga Adeboye was said to be the most talented comedian that we have in those days. He died in April 30th, 2003, and when this person by his death shook everywhere in Nigeria. I don't want to say in the world. Now, when he died, then there were a lot of rumors just around that his spy was not ordinary. Some people attached that the spy to his wife, and some to is the owner of his record label that I will not mention his name. So things were happening then. The only thing that was different then was that there was no internet in 2003. So the internet was not there. What we only do then is reading newspaper, reading all these magazines. That was what that is where we usually get gist in those days. So the pie of Gbenga Adeboye then shook everywhere, and people said, before we can see a person that's so talented like Gbenga Adeboye is going to be in another century. And I think, I'm starting to be corrected. I have been following people, I have been following comedians, I've been following broadcasters. I think we have not seen person like this Gbenga Adeboye. Yes, my opinion, and I'm stand to be corrected. Yes, and the news, the gist, and the events which a lot of people believe surround the pie of Gbenga Adeboye, we thought that the fire has been extinguished, but now we could see that the fire has been rekindled again. Yes, a couple of days ago, Seun Adeboye, who is also a journalist, a broadcaster, came out to drag the wife of his brother, of our late brother, Lara Adeboye, that she knows, she alleged, let me say she alleged that Lara Adeboye, her hand is not clean, that she has a lot of questions to answer about the pie of her husband, Gbenga Adeboye. And based on some facts that were available, based on some reports that we heard through a chat, I think we need to hear this particular show, and we need to hear this particular chat about what was the reason why she said Lara should be asked questions about the pie of her husband. So in this particular chat, Seun Adeboye through a lot of light for us to see things that we have not been privileged to know about the cause of the pie of Gbenga Adeboye and what actually happened even after the pie. The in-house, there are some things that happened. There are some things that she think that if actually Lara loved her husband, there are things that she did then that she shouldn't have done. So these are the things that Seun said in this particular chat. And I want you to follow this chat very well, because I know you have a lot of questions that will be going on in your mind that you might want to ask. So guys, let us listen to Seun Adeboye to tell us why she thought that Lara Adeboye should be asked a lot of questions on the cause and the reason why Gbenga Adeboye
Kpai. So let us listen to this chat. ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn mo fẹ́ kó wà nínú nǹkan tí ayé máa gbọ́. So ibi tá a lọ mi jẹ́ bẹ́ẹ̀ ṣe báyé Lara Adébóyè jẹ́. ibi tá a lọ lè ní màá kàn sí níbi tí mo sọ dé ni o. ẹ̀yin lè báyé Lara ìyàwó Gbenga Adébóyè ẹ̀yin lè báyé ẹ̀dẹ́dẹ̀dẹ́. Over 15 years tí Gbenga Adébóyè ti kú ayé Lara ò tí ì balance. Bẹ́ẹ̀ ṣe takú ti Lara nígbà yẹn náà nìyẹn. Lara ló pa ọkọ ẹ̀, Lara ló pa Gbenga Adébóyè, Lara ló pa ọkọ ẹ̀, Lara ń ṣe gbá, Lara ń yàlè, Lara ń fẹ́ Tinubu, Lara ń fẹ́ Gbenga Adéwùsì. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sọ oríṣiríṣi nípa Lara Adébóyè nígbà yẹn nìyẹn. Not until after 80 years tí Gbenga Adébóyè kú la ṣẹ̀ṣẹ̀ tó mọ̀ wípé Lara Adébóyè ò mọ anything nípa ikú tó pa Gbenga Adébóyè. Ẹ ṣe olórí wàhálà tó wà láàárín. abeg jẹ́ n fẹ́lẹ́ náà ṣe. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n ń lo ọ́fíìsì Gbenga Adébóyè àwọn tí master tape kọ́mẹ́dì àtòrí ti Gbenga Adébóyè kọ́ wà lọ́wọ́ wọn wọ́n ń gbádùn ẹ̀ lénìí. Wọ́n ń gbádùn gbogbo ohun èní tí Gbenga. Ó yá ẹ jẹ́ ká continue mọ́mí Tọ́míwá Emmanuel sorry ẹ máa tẹ love. There is a reason why I said so. Ẹ máa tẹ love. So tó bá jẹ́ wípé eléyìí ni àwọn ọmọ yẹn rí, as I said in the first one, mo ní I do not know the kind of dirty story your mother could have fed you with. Ẹ lọ wò ó nínú eléyìí tí ò parí yẹn. Any kind of story that she has fed you with doesn't concern us. Just come and listen to what I will say tonight. So, ẹ bá mi pé sakiki or whatever. Or kẹ̀kẹ́ or whatever, anything. Iṣẹ́ owó tiẹ̀ ló ń ṣe. Ó dẹ̀ lóhùn kí n gbowó. Èmi ò mọ̀. Is a blogger. Blogger ṣáà ni ohun tèmi ṣàmọ̀ ni wípé ìyàwó Gbenga Adébóyè ló gbà tí wà lọ́rùn. Mo dẹ̀ fẹ́ sọ àwọn nǹkan kan ní alẹ́ yìí. Ó yá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Mo ti ń sọ̀rọ̀ lọ lórí bí Lara ṣe sọ wípé àjẹ́ ni màámi. Ó wà lára nǹkan tí ó ń bí wa nínú ẹbí Adébóyè. Láti ọjọ́ tí wọ́n ti pàdé òun àti bọ̀dá. Ọmọ bo ni ẹ́ o. Ṣé ò kì í ṣọmọ bíi báyìí o. Ó ní báwo náà ṣe mọ ìlú òun. Definitely àjẹ́ ni wọ́n. Ṣé wá rí kinní kan about Lara Adébóyè rèé? Let me tell you something. This is something about her. Tó bá ti sọ wípé tó bá ti ro nǹkan tó rò nínú yẹn òun lẹ jẹ́. Tó bá ti lè ro anything nínú tó rò nínú yẹn òun lẹ jẹ́. Kò sí Jupiter tó lè change ẹ̀. Á ní tóun bá ti rò nínú, á ní nǹkan tóun rò yẹn bẹ́ẹ̀ ni. Ó máa parọ́ mọ́ bọ̀dá Gbenga nígbà míì báyìí. Bọ̀dá tó máa ní why now? Bọ́wá yìí tí mo ṣe máa á ní ohun tó ń rò nínú yẹn ni. Tó bá ti lè rò bẹ́ẹ̀ ló ṣe rí. She can lie. Àǹtí Lara can lie. Àǹtí Lara ń pa jẹjẹrẹ nínú irọ́. Àǹtí Lara ń pa irọ́ pọ̀. Àǹtí Lara ń pa irọ́ pọ̀. So ìgbà tó ní màmí làjẹ́. Ọlẹ́nìkan pè mí lágége mo débí òdi babaláwo láti frame ẹ̀ pé màmí làjẹ́. You understand? Mo sọ pé aṣọ tá fi sìnkú màmí rèé, bàbá mi rèé, aṣọ tá fi sìnkú ìyá mi rèé, bíbélì ti bàbá mi tó jẹ́ wípé ní gbogbo ojoojúmọ́ tí bọ̀dá Gbenga fi odidi ọdún kan lomi ojú wọn fi dà sí bí omi ojú yẹn ó rojọ́ fún gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Gbenga Adébóyè. Ọlọ́run ló bì yín lù mí. Ọlọ́run ló ní kẹ́ má gbọ́ràn. Ọlọ́run ló ní kẹ́ wá gba blogger tiwa and I will defend what he said. So now, let us now talk. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀. Why ta fi suspect Lara ni mo fẹ́ sọ lálẹ́ yìí. Màá dẹ̀ sọ nǹkan tí ojú àwọn ọmọ bọ̀dá Gbenga rí lábẹ́ àkóso Lara. Bó bá ti wá ṣẹlẹ̀ nínú ẹbí yín, ẹ lọ máa kíìsì irú ìyàwó bẹ́ẹ̀. But yet
àbálára jà, we still show her love o, afílẹ̀ sáyé tiẹ̀ o, kódà bí wọ́n pàdé wọn rẹ́rìn o, torí èmi ò lọlé wọn mọ́ when it got to a time, torí èmi ò lọlé wọn mọ́ nígbà tó dé stage kan, èmi ò délé wọn mọ́. Òótọ́ ni mo sọ yẹn, torí èmi ò mọ bọ́n ṣe ń pretend, mi mọ béèyàn ṣe ń fi ọwọ́ sẹ́yìn kankan, mi mọ̀. So I didn't, èmi ò lọ sílé wọn mọ́. Now nígbà tó ìgbà tó accuse mọ́mì ẹ̀ pé àjẹ́ ni, kí ni ẹ̀ṣẹ̀ tó sọ pé ìyá yẹn ṣe? So àǹtí kò fò mò ń sọ lẹ́ẹ̀kan, mo ní tí mo bá ń sọ ẹ máa rántí pé ẹbí ọkọ rẹ̀ wà ń bẹ̀, bó ṣe ń sọ náà nìyẹn. Ó nígbà tó ń lóyún dámì, meanwhile oyún dámì rí bákan nígbà yẹn. Ó ní òun sùn ti màmá, pé màmá wá gbé ọwọ́ lé oyún òun, wọ́n kẹ́sẹ̀ sára ògiri olóhùn bá wọn kẹ́sẹ̀ wọn sílẹ̀. Kò dẹ̀ kí ń ṣe kìíní, kò ń ṣe kejì. Bó ṣe accuse màmú ni àǹtí Kòfó tún sọ fún lọ́jọ́ yẹn pé no, màmá àwọn ò ń ṣàjẹ́. Ó ní rárá, ó lájẹ́ ni màmú onímàmá, torí pé ó ti rò ó bẹ́ẹ̀ ló ṣe rí. Now ìmá tó ní kí Dámilọ́lá lọ pé ọlọ́pàá fún wa, pé mọ́mí ẹ̀ wá tí ó sọ fún Lara wípé a threaten òun, sa kéké ọ̀ sa kẹ́kẹ́ ọ̀ sa kẹ̀kẹ́, ó yá wá kó wá gbọ́ reason tí wọ́n fi suspect Lara ń gbà yẹn. Ọdún kẹjọ tẹ́lẹ̀ regret yẹn, èmi ò mọ̀ gbé, mi ò mọ gbogbo ẹ̀yin tẹ́jọ́ regret o, àwa ò sí nínú wọn o. Àwọn ọ̀rẹ́ bọ̀dá Gbenga ò sí nínú wọn, àwọn Fiban ò sí nínú wọn, àwọn kan nínú family àǹtí Lara ò sí nínú wọn. Bẹ́ẹ̀ ni màá mẹ́nu kọ̀rọ̀ mọ́mì Moyọ̀ again lálẹ́ yìí, màá mẹ́nu kọ̀rọ̀ mọ́mì Moyọ̀ again, níbi tí mọ́mì Moyọ̀ ti against ìwà Lara nígbà tí bọ̀dá Gbenga kú. Ẹ máa bá mi bọ̀, please share the show, invite people, ẹ máa bọ̀. Now ohun tí mo ṣe ń ṣe léyìí ẹ̀ mọ́, ohun tá a mọ̀ pé tá a bá jẹ díẹ̀ ń bẹ̀ á kú, ẹjẹ́ akúkú jẹ́ yó kí gbogbo okùn orí bọ́ọ̀kù. Èyí tí mo kọ́kọ́ ṣe yẹn mo ti ṣe, so ẹ jẹ́ ká ṣe ìyókù, ẹ jẹ́ ká kúkú ṣe ìyókù, kó wá ṣẹ́kù ẹnu ikú Gbenga Adeboye nìkan. Mi ní mẹ́nu kan o, mi ní mẹ́nu kan o, àfi tí wọ́n bá tún sọ pé kí n sọ, àwọn ni wọ́n tún fi gesticulation tàbí ìránṣẹ́ sí wa tàbí drag tàbí ìṣe anything sọ fún mi wípé kí n sọ. Now mo ń sọ lọ lánàá wípé àbúrò mi kan, ìdí tá a fi suspect Lara ni mo ń sọ o, sa kéké, ìdí tá a fi suspect ẹ̀ ni mo ń sọ o, sa kéké. Màá máa mú ní kọ̀ọ̀kan, màá dẹ̀ sọ nǹkan tí ojú àwọn ọmọ bọ̀dá Gbenga rí lọ́wọ́ Lara. Alẹ́ yìí ni kò ní dọ̀la. So Dámilọ́lá, Démọ́lá, Igwe, ẹ máa bọ̀, ó yẹ ẹ wá gbọ́n tí mọ́mì yín náà ṣe, toró ti sọ oríṣiríṣi fẹ́yìn náà nípa wa, and that is why you hate us, you are blocking us on online. Though bẹ́ẹ̀ block wa bá wà bẹ́ẹ̀, kí ni ìtumọ̀? If I need your picture, I go on Google. You can't block me on Google. If you need my picture, you go there, you take my picture. So àbúrò mi yẹn ọ̀tọ̀ náà ń sí ọbẹ̀ bọ̀dá Gbenga sí. When it got to a stage, ọ̀tọ̀ ni wọ́n ń sí ọbẹ̀ bọ̀dá Gbenga. Àbúrò mi yẹn wá máa ń jẹ ọbẹ̀ bọ̀dá Gbenga. Lara wá máa wọ̀ ọ̀nà ẹ̀ pé ẹ má jọbẹ̀ Gbenga o, ẹ má jọbẹ̀ Gbenga o. Àbúrò ẹ̀ kúkú nìyí, the same thing tó ń ṣe bọ̀dá Gbenga ló padà ṣe òun náà. Ọlọ́run ló yọ wá tá a gbé sí. Èjìgbò ni wọ́n ti lọ bá wa gba oògùn kan wá tó rùn bí ìtọ̀, bóyá tó ẹṣin náà fi ṣe. Tọ́ ní pé bí èèyàn bá jẹ poison gan, èèyàn máa bì téèyàn máa fẹ́ kú. Tọ́ ní èèyàn máa fẹ́ bì kú, ó fẹ́ bì í fún ní ọjọ́ náà lọ́hùn. Ó fẹ́ bì í fún ní ọjọ́ náà lọ́hùn. Oògùn yẹn la lò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Number 1. Kó tó dìgbà yẹn ni o, ṣe mọ̀ pé bọ̀dá Gbenga ti kú lélẹ̀, ẹja máa bọ̀ o. Lórí sick bed bọ̀dá, toró ní wọ́n ń drag ẹ̀, wọ́n ń pariwo lé lórí, wọ́n ń ṣe gbá. Gbogbo tí mo fẹ́ kà lẹ̀ yìí, torí àwọ ọmọ tẹ náà máa fẹ́ irú àǹtí Lara.
tọ́lọ́run bá wá jẹ́ káwọn náà wá hùwà bí irú àǹtí Lara, ìwọ ṣáà máa wòran tiẹ̀, ìwọ ṣáà máa sàn kankan, ìwọ ṣáà máa bínú, ìwọ ṣáà máa wòran, ìwọ ṣáà máa wòran kó gọ̀ bí èmi. Ní orí sígbẹ̀dì bọ̀dá Gbenga, ta ni kò mọ̀ wípé ẹni tí wọ́n bá ṣe operation fún kò gbọ́dọ̀ jẹ nǹkan kan. Ní Olúyọ̀rọ̀ ní hospital, dókítà ń sọ fún wa wípé ó ń sọ fún gbogbo àwọn tó wà níbẹ̀ pé torí pé èmi lọ bá wọn létà ni, torí wọn ọ̀jẹ̀ á gbọ́ o, bọ̀dá Gbenga ti fẹ́ kú kémi tó gbọ́ o, bọ̀dá Gbenga ti fẹ́ kú kí bá mi àti màmí tó gbọ́, wọn ò jẹ́ kí ẹnìkan kan gbọ́. Ṣebí nígbà tí Liam, nígbà tí Wùmí, ṣebí àìsọjọ́ mélòó ni Mohbad ṣe tí ò pé bàbá Mohbad àti ìyá Mohbad tẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo tẹ́ drag ọmọ yẹn. Bọ̀dá Gbenga rẹ̀ sick lẹ́ẹ̀kínní, tí ìbá ṣe pé wọ́n sọ wípé wọ́n kọ́kọ́ kú wọ́n jẹ́ àní gbọ́ tí Bọ̀dá Gbenga ó fi kú, èmi ò ní gbọ́, mi ò ní rí wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ń jíṣẹ́ oríṣiríṣi fáwọn Fiban lọ́dọ̀ bọ̀dá Táíwò Àlàbí, bọ̀dá Kọ́lá Àlàbí. Wọ́n sọ fún wọn pé ẹni ara ẹ̀ kan sick, ọwọ́ ti bà, ọwọ́ ti bẹ ẹni ara ẹ̀ kan, ẹ gbé wá, tẹ́ ẹ bá gbé wá a máa túlẹ̀. Nígbà Kọ́lá Àlàbí ò mẹ́ni tó sick ń kọ́. Nígbà tó wá yá ni Kowé wá lọ ń ké ní ẹ̀kúlé Kọ́lá Olóòtú. Bọ̀dá Kọ́lá ń sọ wípé àwọn ń gbọ́ Kowé kan ké, Kowé yẹn ò ha, ta ló síìkì? Nígbà wọn mẹ́ni tó síìkì, báwo náà ṣe fẹ́ tú sílẹ̀? My dad and my mom are not àtọ́dẹ òmu. Lara mọ̀ wípé tí wọ́n bá gbọ́ on time, ó mọ̀ wípé pẹ̀lú Ọlọ́run bàbá Oyèdèjì, ó mọ̀ pé nǹkan kan ò ní ṣe Bọ̀dá Gbenga. Ó di gbogbo wọn pa, ó dì wọ́n pa. Kò sẹ́ni kankan tó sọ fún bàmí àti màmí. Gòkè Babalọ́lá ò gbọ́ pé Gbenga Adeboye sick. Why Bọ̀dá Gbenga was sick? And àwọn Gòkè Babalọ́lá ṣe program. Gòkè Babalọ́lá believed that Gbenga Adeboye has travelled out without telling them. Ask Gòkè Babalọ́lá. Nobody heard. Èmi ò gbọ́. Bọ́dẹ̀ ṣe dì wọ́n tó kọ́mọ́ sọ fún gbogbo èèyàn, ọjọ́ tèmi gbọ́ mo gbé sí Gboyega Lawal létí. Èdì wọn ò ń dì èmi, èdì òdì èmi. Èdì òdì mi o, kò lè dì mí. Táwa ni ò mọ̀ wípé ẹni tí wọ́n bá ṣe operation fún kò gbọ́dọ̀ mu tíì, kò gbọ́dọ̀ jẹun. Doctor instruct wọn wípé kí wọ́n máa ju cube sí Bọ̀dá Gbenga lẹ́nu nígbà tí wọ́n ṣe operation fún wọn tán. Ọmọ Lara rí wípé àti ẹbí àti doctor gbogbo wa kò lọ́dọ̀ wọn. Ó ní wọn ó mọ béèrè omi, wọn á máa béèrè kó ní ẹ má fún wọn o. Ó ní ẹ kàn máa ju cube sí wọn lẹ́nu. Doctor tún sọ fún ní olú, ó sọ fún gbogbo wọn lólúyọ̀rọ̀ wípé tẹ́ ẹ bá fún wọn ní omi tàbí oúnjẹ ó dangerous o. Lara po kọ́ọ̀pù tíì ńlá ó gbé fún Bọ̀dá Gbenga, wọ́n mu tíì tán. Operation tán tó ti ṣe nínú wọn ó tú sí wọn nínú. I'm not talking about the spiritual aspect of it tó dúró re. I'm talking about physical thing. So Sakeke, come and hear the reason why we suspected her. Yes, we allowed her to stay in Gbenga Adeboye's house. Yet, they brought money as much as 2.7 million naira and we delivered everything. Yet, anyone shamoto Bọ̀dá Gbenga méjèèjì ta ni? Ṣé bọ́ ṣá fún? Ṣé bọ́ kó fún? Yet, owó òní ni. Yet, wọ́n ṣe birthday Gbenga Adeboye wọ́n fi ń kówó jọ. Posumo birthday, Posumo award. Gbogbo ìtọ́jú tí wọ́n fún Gbenga Adeboye lójú ayé wọ́n wá ń fún lójú oorun. Show mon Bọ̀dá Gbenga ni. Jáde dálẹ̀ báyìí ká tún ṣá. You are dragging our family. Jẹ́ ká wá dá sílẹ̀ báyìí ká wá tún ṣá. Ó yá, let's go. Ó po tí fún Bọ̀dá Gbenga. Operation wọn ó tú. And when they interview me, you want me to be saying all this lórí interview nígbà tí ó sì kankan tó ṣẹlẹ̀. Ẹ fẹ́ kí n máa sọ irú eléyìí káwọn ọmọ yẹn máa gbọ́, but dirty story tó ti fún wọn tí Dámilọ́lá fi ráyè láti jáde lọ drag wa. Ó yá kí Dámilọ́lá wá gbọ́ ń tá a fi suspect ìyá rẹ̀ lórí ikú bàbá rẹ̀ tó non threatening ìyá ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ní Olúyọ̀rọ̀ yẹn náà tí Bọ̀dá Gbenga ti fẹ́ kú yẹn, bí Bọ̀dá Gbenga ṣe wà tí àwọn ọ̀rẹ́ rẹ̀ sọ wípé kí ó jẹ́ kí àwọn lọ kí Bọ̀dá Gbenga, tó lọ ń sọ fún wọn wípé wọn lè rí Gbenga kan jẹun kó wà irritating. Lara fi Bọ̀dá Gbenga sílẹ̀ sí hospital ní condition yẹn. Ìyàwó tó love ọkọ ẹ̀ dáadáa, ẹ wá ń ṣe celebration olórí burúkú. Ẹ má ìwọ gangan, ìwọ ló ń disturb wa ká má celebrate Bọ̀dá Gbenga mọ́. Ìwọ gangan ni kò tọ́ sí láti celebrate Gbenga Adeboye torí owó ló ṣe ń celebrate ẹ̀.
má celebrate ẹ̀ mọ́. You did not celebrate him when he was alive. You were disgracing him all around the world. You were molesting him. You were calling him on the program, live program, and you are dragging him on live program. Àwọn ará OGBC tó ń gbọ́ OGBC ò gbọ́ yẹn tó ní ayé ń pariwo kiri wọ́n dúró lé Lara lọ́rùn. Sákéké ṣọ́ra ẹ. Má tasẹ́ bí Adébóyè dúró lórí ẹbí àwọn Alọ́ba àti Wùmí. Just ẹ dúró pa síbẹ̀ yẹn. Ẹ má wá síbí rárá. Ẹ má ta sí ẹbí mi. Àwọn èèyàn tó kí ń ranjú má ṣe ìyẹn lọ́dọ̀ ẹbí tèmi rárá. Àwọn tó wà lọ́fíìsì Gbenga Adeboye ni wọ́n jẹ comedy ni wọ́n jẹ. What a hell. Ó dẹ̀ lẹ́nu láti sọ. Ó wá lọ edit ibi tó ti drag Lara àti Lukman. Ó lọ edit ibi tó ti sọ wípé wọ́n ṣá mọ́tò pa. Ó lọ edit àwọn ibi tó ta sí tó mọ̀ pé yóò báyé client ẹ jẹ́. Ó lọ edit ẹ̀. Ó wá fi titi wa síbẹ̀ kí ayé máa rí kí ẹbí Adébóyè máa ṣẹ̀sìn. Ẹni tó bá lá máa ṣẹ̀sìn kú ni. Ó fi bọ̀dá Gbenga sílẹ̀ ní condition yẹn. Ó lọ sí party pẹ̀lú Gbenga Adewusi. Àwọn tó wá rí wá ń pè sára Gbenga ti yá ni kò tí ì yá. Lara ń bẹ ní party tá a wà yìí báyìí o. Ó wà ní party tá a wà yìí báyìí o. Bẹ́ẹ̀ ni. Lara wà ní party tá a wà yìí báyìí o. Ó fi bọ̀dá Gbenga síbẹ̀ yẹn. Ó tẹ̀lé Gbenga Adewusi lọ sí party. Bọ̀dá Gbenga Adewusi tí ò kì í jẹ́ kí ìyàwó títí ẹ̀ wá sí Nàìjíríà. Tí ìyàwó títí ẹ̀ ka mọ́ best friend ẹ̀ lórí bẹ́ẹ̀dì tó go neurotic tó máa dá ìyàwó títí ẹ̀ dúró sí ọ̀hún tí ò jẹ́ kí ìyàwó ẹ̀ wá sí Nàìjíríà wá wo àwọn ẹbí títí ẹ̀ mọ́ tó ń fi ìyà jẹ ìyàwó títí ẹ̀ ó ń bá wa tọ́jú ìyàwó tàwa. Is he a good family man? So why is he the one to now take care of Opó? Kẹ́nìkan kan má pe Gbenga Adewusi lọ́rẹ̀ẹ́ Gbenga mọ́ o. Wọ́n ń ṣọ̀rẹ́ o. Mo ti ń sọ fún yín ọjọ́ tí Gbenga Adeboye kú wọ́n júwe ọ́fíìsì Gbenga fún Gbenga Adewusi ni. Èmi ló bá nílé bọ̀dá Gbenga tó ní wọ́n júwe ilé fóun láti ọ́fíìsì ni. Ó bó ṣe bá wọn ṣọ̀rẹ́ tó kò mọ́ wọ́n ń ṣẹgbẹ́ bọ̀dá Gbenga ò ń ṣẹgbẹ́ òun gan bàjẹ́ orúkọ ní pé bàbá ẹlẹ́ṣọ̀ ló ń pe gbogbo wọn. Are they your mates? Ó fi bọ̀dá Gbenga sílẹ̀ sí pátí sí orí bẹ́ẹ̀dì. Ó jayé lọ sékòó pẹ̀lú Gbenga Adewusi. Bẹ́ẹ̀ ló máa kan tó tẹ́ ẹ bá kan Lara ní hospital níbi tí bọ̀dá Gbenga wà tí àwọn bọ̀dá Festus tí wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n tó yẹ pé nígbà míì báyìí wọn ò ní jẹun tí gbogbo wọn tí wọ́n ń rù tójú wọn ń ṣe tí wòlíì àtùpà ń já káàkiri tí bàbá ń bàbá tó fẹ́ láksidẹ́ǹtì àbí wòlíì àtùpà kì í ṣe wòlíì àbí òríran ni. Ó wá fi bọ̀dá Gbenga sílẹ̀ ní orí sick bed. Ó lọ sí party. So Sakeke, that is one of the reasons why we suspected her. So àwọn ayé kọ́ àwa ni ẹ drag wa. Lẹ́yìn ìgbà yẹn kó tó di ìgbà yẹn tí bọ̀dá àti Lara bá ti jà. Ohun tó máa sọ ni pé wàá kọ̀ kú dànù, màá kọ̀ pa ẹ́ dànù. Bẹ́ẹ̀ ni Bíbélì rèé tí mo bá fi nǹkan kan parọ́ mọ́ ọmọ Lara. Bíbélì tí omi ojú bàbá mi já sí fún odidi ọdún kan lélẹ́yìí òun náà lẹ́lẹ́dàá títẹ̀ tí yóò dá Ọlọ́run ṣèdájọ́. Ohun tó náà ó mọ̀ sọ lọ́jọ́ tó bá ti fẹ́ wá sọ wípé gbogbo nǹkan tí mo sọ irọ́ ni. She must come with a Bible. Kò sí èèyàn ò lè sọ fún pé kó má ṣiṣẹ́. Bíbélì àti Alquran kò sí anybody lè ṣe sí ọ̀rọ̀ Ọlọ́run ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now ẹ̀yin ọmọ ẹ jẹ́ kí kọ́kọ́ dúró ńbẹ̀ yẹn náà mo ṣe ń padà bọ̀. And we are now talking about DNA test. Èmi kọ́ ni mo béèrè o. Gbenga Adeboye ló béèrè. Gbenga Adeboye ló béèrè. Kí Lara jáde kó sọ wípé bọ̀dá Gbenga ò kì í sọ fún òun wípé after tó bá yá ẹ wàá kó àwọn ọmọ àlè rẹ lọ síbi tó o ti kó wọn wá then things fell apart. Ibi tí bọ̀dá Gbenga ti rọ́ràn nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ ètò Òjogbo nígbà tí mò ń sọ̀rọ̀ DNA test mo quote statement yìí Gbenga Adeboye ló sọ ta la sọ sí Lara ni nígbà wo nígbà tí wọ́n jà nínú ilé wọn. Then my junior brother wrote and I read òun ló wà ń bẹ̀ lọ́jọ́ náà. Ó ní ó ní I vividly remember one day when Gbenga Adeboye fún wọn tán was looking for the remote control. He was asking Lara with a hint of frustration.
ibo làwọn ọmọ àlè olórí burúkú ẹ fi remote control sí báyìí. He knew but covered it up. So ẹ̀yin ọmọ, go and demand for DNA test from your mom. Bóyá kẹ́ sọ fún Sakẹ́kẹ́ torí mo tún wo show òun àti ewu tó ń ṣe fún Wùmí ó ní processing DNA test. Ẹ lọ ṣe bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ káwa mọ̀ ẹ fi ṣe mọ̀ọ́nú ẹ kúkú sí ebínú ilé Gbenga Adeboye lẹ́wọ̀ èmi kúkú kọ́ mo ń fìdí yín. But I just want you to know that your father was doubting your paternity. Bẹ́ẹ̀ni, Igwe ò sí ńbẹ̀ o, Igwe ò sí ńbẹ̀. Gbogbo èèyàn ló máa rí ojú Igwe tó máa rí ojú Gbenga Adeboye ńbẹ̀. Igwe ò sí ńbẹ̀. Ọmọ mi ni Igwe ò sí ńbẹ̀. Igwe yìí nìkan gan ló mọ̀ nù bọ̀dá Gbenga nínú àwọn ọmọ Lara. Igwe nìkan ló mọ̀ nù bọ̀dá Gbenga nínú àwọn ọmọ Lara. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Torí ní ọjọ́ tí bọ̀dá Gbenga ti Lara mọ́ta tó dé ilé tó dé tí wọ́n tì mọ́ta ó jáde lọ kò dé after one. Bọ̀dá Gbenga wá tì mọ́ta. Wọ́n wá ṣílẹ̀kùn fún láago méjì. Damilola was telling my sister wípé I wish my father dead. Damilola, come out. Your father, we are fetish. Ó fẹ́ k'Ọlọ́run deal pẹ̀lú wa. Kí l'Ọlọ́run fẹ́? Ó ti gbàgbé nǹkan tí mo sọ fún ẹ ní ìdí kànga. Mo ní Damilola, you wish your father dead. Money you will now experience what a child without a father experiences. Ẹni tó bá mọ Ṣadé Adébóyè níbi tó wà lọ́hùn ẹ béèrè lọ́wọ́ rẹ̀ bóyá mi ò sọ fún Damilola bẹ́ẹ̀ lọ́jọ́ tí bàbá ẹ̀ kú. Ara ìdí tí mo fi sọ fún àti ṣe kó lọ́mọ wípé Damilola gbọ́n nìyẹn. She said, and I quote, I wish my father dead. I know what my mother did was wrong, but what of if armed robbers came to our compound and they hurt her? He will have just allowed her to enter first. Then they will discuss. That is what she said. Tí Igwe yìí àti àbúrò mi tọ́bílé mi bá ti wá ń sun ẹkún, Damilola àti Demola wá gbé bucket, wọ́n wá lọ gbé sí abẹ́ àwọn ọmọ yẹn kan máa sunkún sí. Orí yín ò pé pẹ̀lú òṣìròbó tẹ́ ń ṣe yẹn. Orí yín ò pé kankan. Tó bá yẹ pé orí yín pé ni, ń ṣe ni ẹ máa fi ọwọ́ yín síbi tọ́wọ́ gbé, tẹ́ ẹ máa fi orí yín pamọ́, tẹ́ ẹ máa dúpẹ́, tẹ́ ẹ ọ̀rá máa gbádùn, tẹ́ ẹ ọ̀rá máa wáṣẹ́ ṣe, tẹ́ ẹ máa yí mọ́ báwa náà ṣe ń yí mọ́, tẹ́ ẹ ọ̀rá máa wá láìfù. Ṣẹ́yìn nìkan lẹ wà láyé ni, yẹ́yìn nìkan lẹ wà Nàìjíríà ni. Tí ò bá ń ṣe Gbenga Adeboye ló fi ọ Lara, tí wọ́n mọ ọkọ ẹ rí, tó o dẹ̀ bímọ mẹ́ta, ṣé ò ní tọ́jú ọmọ ẹ? Don't use Adeboye's money to appeal for fund. If you want to use Gbenga Adeboye money, má ta sí family ẹ. Use Gbenga Adeboye's money nìkan. Press love and like, please. Press it. Ẹ jẹ́ kí Facebook mọ̀ wípé like show yìí dáadáa. Wàá kàn kú dànù. Mo ní ẹni tó sá kúrò nínú family wọn tó yẹ. Oh, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ. Nítorí wípé ó sọ wípé òun ò mọ̀ wípé Lara mi nẹ̀ toró níbi tán dìjọ lọ. Mo ń bọ̀ mi ò tí dé o. Màá fún yín ní samples àwọn tọ́jọ jáde o. The reason why we suspected Lara ni mò ń sọ o. Mr. Keke. That is about the paternity of the children. Gbenga Adeboye was the one that was doubting it. Ó sọ fún Gòkè Bàbá lórí rẹ̀ sọ fáwọn èèyàn tó pọ̀. Ó sọ fáwọn èèyàn tó pọ̀ o. Ó sọ fáwọn èèyàn tó pọ̀. Ẹ̀ẹ̀mẹ́ta ni Lara kó kúrò nílé wa. Ara tá fi suspect ẹ nìyẹn. Àgbò tó fẹ́ ìrìn lọ, agbára ló lọ mú wá. Nígbò tún wá kó lọ, bá mi wá sọ fún pé tó bá tún kó lọ lẹ́ẹ̀kan sí èmi ò ní jó padà mọ́ o. Ló bá kúkú wá jókòó. Náà wá fi ṣe kàkà kéku má jẹ sèse, á fi ṣe àwàdànù. Why we suspected that I am on the road. Ṣé mọ̀ pé bí mo ṣe ń sọ yẹn, ṣé mọ̀ pé lọ́ọ̀yà rẹ̀ ó ti máa bá prepare ìwé bí ó ṣe gbé mi lọ sílé ẹjọ́. Eléyìí, àwọn family ta ni Ọlọ́run á bá mi gbé olúgbòhùn wá sí kóòtù. Bíbélì àti Alquran. Èmi máa bi adájọ́ wípé bá a ṣe ń sọ yẹn ni ká máa fèpè sí. Bóun ò bá dẹ̀ ṣe pé èmi ò mọ̀ fèpè sí tólúgbòhùn ò mọ̀ gbà á. Mo gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. Mo gbàgbọ́ nínú ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà. Tọ́lọ́run ló dá ewé àti egbò tó ní ká máa lò. Àwọn bàbá wa tí wọ́n lò yẹn ló fún wọn ní ọpọlọ ẹ̀. So inú ẹ̀sìn tó ní kálukú bá wà. You cannot drag anyone. Reason tọ́lọ́run ṣe gbìyàn síbẹ̀ ó mọ̀ o. Ó mọ̀ o. Now, ní ọjọ́ kan, I'm talking about the reason why we suspected her. Sakeke, are you here? Ní ọjọ́ kan, bọ̀dá Gbenga pé bọ̀dá Festus pé kán máa bọ̀ o. Gbogbo wọn náà mọ̀ gbà pé bọ̀dá Gbenga sick. Nígbà tí bọ̀dá Festus ń bọ̀, wọ́n pàdé ọmọ Lara ní abẹ́ bíríìjì tó lọ sí olówó ra yẹn.
Lara dírẹ́sì bí ìyàwó gómìnà ó wá fáìn tó jẹ́ pé ó wọ aṣọ ó wà òkè mọ́mí dá mi ìbò lẹ̀ ń lọ ni mi jáde ń tèmi nì bọ̀dà ńkọ́ ẹ̀gbọ́n yín wà ń lè ṣé wọ́n pè mí sí tán lára àwọn òyà ẹ lọ́ba àṣebẹ́gbọ́n yín ni bọ̀dà Festus débẹ̀ bọ̀dà Gbenga ti jáporó látòrí bẹ́ẹ̀dì wọ́n ti jábọ́ orí bẹ́ẹ̀dì tí bọ̀dà Gbenga máa ń sùn yẹn àǹtí Lara máa ń gbé ẹbọ bọ̀dà máa ń bá ẹbọ ní abẹ́ bẹ́ẹ̀dì yẹn ọjọ́ tó bá gbé ẹbọ sí ìta bọ̀dà Gbenga ló máa kọ́kọ́ jáde she will not allow our children to go out first bọ̀dà Gbenga ló máa kọ́kọ́ jáde lọ fojú kó ẹbọ àsámọ̀ tí mo pa sínú rẹ́kọ̀dù ọmọ májẹ̀mú yẹn nígbà tí bọ̀dà Gbenga náà sọ bọ̀dà Gbenga fẹnu wọn sọ fún mi ni lólúyòrò náà ti sọ kò sí bẹ́ẹ̀ pé tí àwọn bá ń wá pàǹtì àti singlet àwọn máa ń bá nínú epo pupa àti owó ẹyọ tó o bá ti sọ wípé kò rí bẹ́ẹ̀ tèpètèpè láàjọ fi máa ṣe ní court èmi ò fẹ́ ọjọ́ tí wọ́n rò nílé ẹjọ́ lónìí òtítọ́ ni wọ́n sọ mi ò ní parọ́ kí Olúwa kí ó ràn mí lọ́wọ́ irọ́ o bó ṣe àwọn èpè tó wà nínú Deuteronomy yẹn lásán láàfi ṣe pé èmi ò sọ fáráyọ pé Olúwo ò kí ń ran onírọ́ lọ́wọ́ onírọ́ máa parọ́ dáadáa òfin ni ò ní gbà fún ó mọ̀ sọ wípé nǹkan tí mo ń sọ yẹn kò rí bẹ́ẹ̀ wá dẹ̀ máa fèpè sí èmi náà máa fèpè sí àwọn àwọ̀ ẹni tépè máa jà ní èmi ò bẹ̀rù bí mo ṣe wà yìí nítorí o fojú mi rí but pé òun parọ́ fún àwọn ọmọ ẹ̀ yẹn tó dẹ̀ hàn yẹn jájọ máa bá lọ. Number 1 mò ń sọ̀rọ̀ lọ àbí Lara gbé ògùn sínú wardrobe bàbá mi ń rí ni nínú ìran wọ́n dẹ̀ lọ sékòó Lara oògùn kan báyìí wà nínú wardrobe ẹ lọ bá ń gbé wá Lara sọ fún bá mi wípé dádì mi ò lè gbé sílẹ̀ torí owó tó pọ̀ ni mo fi ṣe owó ńlá ni mo fi ṣe bá mi ní Lara mọ̀mọ́ pa Gbenga ó ní oògùn yẹn oògùn kó má bàa fẹ́ ìyàwó mi ni Dámilọ́lá ń sọ ọ̀rọ̀ nípa fetish Dámilọ́lá ń sọ̀rọ̀ wípé àwọn ẹbí bàbá òun fetish kọ́lọ́run kó díù pẹ̀lú wa ó ní owó ńlá lòun fi ṣe ó ní òun ò lè ẹbí bàbá mi ló sọ yẹn fún ó ní òun ò lè gbé sílẹ̀ ó ní nítorí oògùn kí bọ̀dá má bàa fẹ́ ìyàwó mi ni ọ̀tọ̀ ní tamala ó tí bọ̀dà Gbenga tí wàá mi bá bọ̀dà Gbenga tó ń jẹ lọ́wọ́ o ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ drag mi ní ẹ jẹ́ kí n tó máa fa àwọn yẹn pamọ́ mo páìdì àwọn kan o omi orí gàrí náà ni mo sì ń yọ o mi ò tí ì débi kẹtẹpẹ gàrí o ẹ̀yin olólùfẹ́ Gbenga Adeboye èmi ò tí ì débi kẹtẹpẹ gàrí ẹ̀yin ọmọ Lara ṣẹ̀ ń gbọ́ mi ẹ̀yin lẹ̀ ń wà nù lé lójoojúmọ́ tẹ̀ ń gbọ́ gbogbo story opportunity tèmi nìyí láti bá ẹ̀yin náà sọ side of the story títí wa èmi náà ń rojọ́ tiwa ni Lara ti ro títẹ̀ fún yín ẹja fi ti inú àmàlálẹ̀ Lara náà ó ti máa rántí bẹ́ẹ̀ tó bá ń wò mí now ní ìgbà bẹ́ríà Lara yarí mọ́ wa lọ́wọ́ ni òun ló ń pàṣẹ fún wa ìgbà tí mo dé kó wọ́n ti bá mi rán kàmpálà brown burúkú tá a lò yẹn mo ní why bọ̀dà Festus why kì í kúkú àṣàṣì wọn ìkúkú mú èmi gbogbo wọn ti gbà mú ní why tó jẹ́ pé èmi tẹ̀ tún ti mú black dání why black ló yẹ ká wọ̀ à ń ṣọ̀fọ̀ bọ̀dà Gbenga ní bàbá wọn níyà bọ̀dà Gbenga ní ẹ̀gbọ́n ọmọ ọdún mélòó ni bọ̀dà Gbenga wọn ò tí 50 Lara sọ fún wa wípé èmi ò wọ black o torí èmi kò ṣọ̀fọ̀ èmi ò wọ black o torí èmi ò ṣọ̀fọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà lẹ ṣọ̀fọ̀ Gbenga Adeboye she will now call me and say I am still meeting Gbenga Adeboye after 19 years àbí ò ní dáa fún mi sìn Lara ìwọ miss bọ̀dà Gbenga ṣépè tó o bá ti wá sí online kó o ṣépè wípé o miss wọn dó o regret o she later regrets torí wọn mọ̀ wípé Gbenga Adeboye tóbi tó yẹn suspect ni mo yìí ń sọ o suspicion ni mo yìí ń sọ o èmi ò ti sọ̀rọ̀ pípa o jáṣì máa gbàgbọ́ wípé bó o ṣe sọ fáwọn èèyàn yẹn pé màámi ló pa bọ̀dà Gbenga já máa gbàgbọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n jáde kó wá debunk nǹkan tèmi ń sọ ó lóun ò wọṣọ black o ó nítorí pé òun ò ṣọ̀fọ̀ ń tòun Lara ò dẹ̀ ṣọ̀fọ̀ lóòótọ́ omi bíntín báyìí kò jábọ́ lójú Lara nítorí bọ̀dà Gbenga bóyá wọ́n ní ó má sunkún omi drop ẹyọ kan báyìí kò jábọ́
ní ojú Lara bóyá wọ́n ní kó má sunkún nígbà tí wọ́n dé láti bí burial. You know what Lara said? Lágbájá, ṣó rí pé mo try, ṣó rí pé mi sunkún. Ṣé èèyàn máa ń try níbi téèyàn bá ti ń ṣọ̀fọ̀ ni? Will you know when you will be lost and start crying? Ẹ jọ̀ọ́, ṣé èèyàn máa ń try níbi tí ìbànújẹ́ bá ti borí ọkàn èèyàn? Even kó má jẹ́ ikú, kó jẹ́ àìlówó lásán. Tó o bá ronú débì kan, wàá kọ̀ rí pé omi á máa bọ́ lójú ẹ pé irú ayé wo ni mo wà. Ṣé èèyàn máa ń try níbi tí ọkọ tí èèyàn ní ìfẹ́ bá ti kú ni? She never loved Kpai Gbenga. And Daddy Freeze, I'm calling on you. I'm calling on you, Daddy Freeze. Stop joining hands with them celebrating Gbenga Adeboye. They don't love him. Igwe nìkan ló show ìfẹ́ fún Kpai Gbenga. Igwe nìkan. Ọmọ yẹn á sunkún láàárọ̀, á jí láàárọ̀, tó bá ti jí láàárọ̀ báyìí. Mi ò sí níbẹ̀ o, kò sí tó ṣẹlẹ̀ lákùtẹ́tẹ́ mi ò mọ̀ o. Ṣẹ̀dẹ̀ mọ̀ káwọn kan wà pẹ̀lú wọn náà ńbẹ̀ yẹn. Tó bá ti jí láàárọ̀ báyìí, á lọ síbi ibojì Kpai Gbenga. Á máa sun ẹkún. Démọ́lá àti Dámilọ́lá á máa fi Igwe ṣe yẹ̀yẹ́. Wọ́n á lọ gbé bọ́kìtì, wọ́n á gbé sí níwájú. Ṣayọ̀ náà wà ńbẹ̀ ńgbà yẹn. Wọ́n á lọ gbé bọ́kìtì sáwọn méjèèjì níwájú. Kọ́ máa sunkún sábọ́. So ẹ má celebrate Gbenga Adeboye mọ́. You don't have the right until you produce your DNA test. Stop celebrating him. Ẹ̀yin stop tiwa ká má celebrate ẹni tó jọ bí wa pọ̀ tá jọ dàgbà pọ̀. Àbí kò ní dá fẹ́yìn ìyàwó tí ọkọ máa fẹ́ yín tán. Ọkọ ti fẹ́ yín tán. Nígbò wá fẹ́ yín tán wá ní pé tiyín ni. Ẹ̀yin wá ń sọ wípé àwọn àtàwọn àbúrò ẹ̀ tọ́jú ọmọra wọn láti ilẹ̀ àti àwọn ẹ̀gbọ́n ìyá àti bàbá ẹ̀ wípé àwọn á máa gbàṣẹ lọ́wọ́ yín kí wọ́n tó rí ọmọ títí wọn. Àbí wèrè ni yín ni? Àbí ẹ̀gbádùn ni? Ṣùgbọ́n nígbà tẹ́yin bá tọ́mọ tí yín bá fẹ́ yàwó, ẹ̀yin fẹ́ máa command, ẹ fẹ́ máa rí ọmọ títí yín. Kò ní jọ irú ìyàwó bíi títí yín lọ́lọ́run máa fọmọ yín ni. Bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá lọ dúró lé àwọn ìyàwó ọmọ ọlọ́mọ lọ́rùn. Ẹ ní wọn ò ní rí mú mí nítorí pé mọ̀ pé wà yín ò dáa. Ṣùgbọ́n àwọn fámìlì tí yín á máa wá. Ṣé bínú ilé Kpai Gbenga làwọn fámìlì mọ́mì Dámì ń gbé táwa ò lè débẹ̀ yẹn? Ṣé mọ́mì Dámì ò káwọn àbúrò tí wọ́n sọ́dọ̀ ni? Ṣọ́n káwọn àbúrò wọn sọ́dọ̀ ni? Ṣé mọ́mì Dámì ò káwọn àbúrò ẹ̀ sọ́dọ̀? Níbi tí màmí ò ti lè jẹun. Níbi tí bàbá mi ò ti gbọ́dọ̀ jẹun mọ́. Níbi tí àbúrò ti wọlé tí ò lè rìn síbi tó wù ú. Rubbish. So ẹ̀yin á wá já ìkọgbà nínú ọmọ. Ẹ̀yin á wá ní tèmi ni o torí pé ó ti jẹ́ lèmi. Ṣebí nígbà tí àwọn ẹbí rẹ̀ tí wọ́n fà yín mọ́ra lẹ́fẹ́. Ṣebí nígbà tẹ́ wà lọ́nà ẹ̀ ń kúnlẹ̀ ṣóṣóṣó nítorí pé ẹ ní ìdí ọkọ. Ṣebí ní ọjọ́ tó fẹ́ ṣe wedding. Ṣebí ẹ lọ kúnlẹ̀ lọ jókòó lé wọn lẹ́sẹ̀. Ẹ ní bàbá ọkọ yín rèé. Wọ́n sọ fún ẹ pé ilé tí ó dé yìí o, ilé ìyá, ilé bàbá rẹ ni. Ilé yìí o, ilé ìyá rẹ ni. Tí o bá wọ bẹ̀ gbogbo ẹbí ni o kí nílé yín. Wọ́n wá gbẹ̀yìn dé ọ̀dọ̀ àwọn ọkọ yín. Wọ́n ní ilé tí o dé yìí o wà á lọ́lá. O máa lọ́lá, o jókòó lórí ẹsẹ̀ wọn, o ya fọ́tò pẹ̀lú wọn. O wá fẹ́ yà wọ́n. Àwọn ò wá ní rọ́mọ wọn mọ́. Wọn ò ní rábúrò wọn mọ́. Wọn ò ní rẹ́gbọ́n. Abẹ́ ẹ̀ ní àròjinlẹ̀ ni. Ṣé wọ́n ń dúró lẹ́yìn lórí ni kí náà fẹ́ jẹ, ibo náà fẹ́ jókòó sí, kí náà fẹ́ mú? Kí ni? Kí lẹ wáyé mọ́ yàtọ̀ báyìí sí? Tán kó wá kó jókòó kẹ́ ṣeré. Kí ni? Kí ni? Kí ni? I'm complaining. Mo ń tẹ̀lé yín. Ó lóun ò ṣọ̀fọ̀ lóòótọ́ kò dẹ̀ ṣọ̀fọ̀. Lẹ́yìn ìgbà yẹn, Kpai Gbenga kú lánàá. Sákẹ́kẹ́, mò ń sọ reason tá a ṣe suspect Lara nígbà yẹn ni o. Mi ò tí ì sọ spiritual aspect of it o. I am talking about the physical reaction, attitude, behavior of Mogbenu màá fi sọ báyìí. Behavior of a bad wife. Behavior of a moralless woman. Tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn ti jóná mọ́lé, ta ni Dámilọ́lá mọ̀ bá sọ̀rọ̀ lẹ́nu. Tó bá jẹ́ pé ti jóná mọ́tò táwọn ará olówó rò bá wa save yín, àbò rò pé ìyàlẹ́ ní ni ẹ̀ níyà. You don't have a mother. Bá ṣó o rántí ìgbà yẹn tí mọ́tò yín gbiná tí ayin tó ta kété tó káwọ́ mọ́yà tí ò save yín, tó jẹ́ pé àwọn ará olówó rà ló bá wa save yín, wá bí wọ́ sí. Kpai Gbenga kú lánàá. Ìyá Dámì àwa ró tó wẹ̀ mọ́ yà. Gbogbo nǹkan téèyàn máa ń ṣe yẹn pátápátá ni ìyá Dámì máa ṣe tí wọ́n á máa wò báyìí tí gbogbo èèyàn wà ní sitting room o.
mọ́mì Moyọ̀ wà ń bẹ̀ o mọ́mì Moyọ̀ àǹtí rẹ̀ ni mọ́mì Moyọ̀ ọmọ ìyá rẹ̀ ni mọ́mì Moyọ̀ ẹ wo mọ́mì Moyọ̀ ń ṣe olórí burúkú èèyàn o mọ́mì Moyọ̀ ké o mọ́mì Moyọ̀ ké tó àǹtí kò fóṣẹ́ ń gbọ́ mọ́mì Moyọ̀ ké tó ìyá ẹ̀yìn àǹtí Lara wá mú tó wẹ̀ á ro máyà á ṣe spag lẹ́mọ́ lẹ́ ń pé gbogbo bá ṣe máa ń scrub ojú yẹn á scrub ojú á fi gbogbo nǹkan pa gbogbo ojú á fi gbogbo nǹkan pa gbogbo ara gbogbo tó máa ń ṣe fún oge nígbà tí bọ̀dà Gbenga wà láyé pátápátá bọ̀dà Gbenga kú lánàá àwọn ayé ń ṣe àhín àwọn tí ò mọ bọ̀dà Gbenga ń dákú ṣeré àwọn ènìyàn ń sun ẹkú kíkorò níbi tí nílùú tí wọn ò ti dé Èkó rí débi tó máa rí Gbenga Adeboye rí wọ́n ń sun ẹkún àwọn kan ń gbéra wọn jókòó pé àwọn nìyá Gbenga Adeboye àwọn ni bàbá Gbenga Adeboye ayé lọ ń kí wọn kú ọ̀fọ̀ tí wọn ò rí Gbenga Adeboye rí ìyàwó Gbenga Adeboye ń tún ara ṣe rí ní Olúyọ̀rọ̀ ẹni tó sọ pé bọ̀dà Gbenga irritate yẹn ẹ wo state tó máa wà tó ní wọ́n irritate o níbi tí gbogbo àwọn èèyàn ti ń ṣe ìwọ ọlọ́mọ má jẹ́ bọ́dọ̀ kú ìyá Adámi pé hairdresser wà ní Olúyọ̀rọ̀ tí wọ́n ń ba ṣerun aláìní tìjú àwọn nọ́ọ̀sì wá lọ ń rojọ́ ẹ̀ aláìní tìjú wọ́n wá ṣerun fún ìyá Adámi ní hospital ṣé ó ń lọ sí patí pẹ̀lú Gbenga Adewusi ni ó pe hairdresser wọ inú torí odidi room náà gbà ó pe hairdresser wọ inú Olúyọ̀rọ̀ tí wọ́n wá ń bá ń ṣe irun níbẹ̀ ní inú hospital lẹ́ni tí ọkọ rẹ̀ wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run agbede méjì ayé àti ọ̀run and you say we will not suspect her. irú ìyàwó ni irú ìwà mélòó ni Wùmí ti wù tẹ́ ń pariwo Wùmí ló pa ìwádìí Wùmí ló ebi àwọn náà jà ṣé ẹ bọ́ọ̀bẹ lọ́wọ́ Mohbad ẹ ti bọ́ọ̀bẹ lọ́wọ́ Wùmí mi ò fẹ́ mú àwọn kankan mọ́ ni o mi ìbá béèrè lọ́wọ́ yín pé ṣé Wùmí ti ṣeré eléyìí. Sure. ìyá Adámi àwa tó gbogbo ẹ̀ mọ́ra gbogbo tó yẹ kó lò kò tún wá ní ṣe nínú yàrá á tún wá sí sitting room ní bọ̀dá Gbenga kú lánàá ìjẹta ìjẹrin ìyá Adámi àtún máa crack jokes tí mo bá parọ́ mọ́ ọlọ́run Abrahamu ọlọ́run Jacob ọlọ́run Israeli ọlọ́run Isaki ó yá ṣe ìdájọ́ mi ìyá Adámi àtún máa crack jokes lójú àwọn èèyàn. The only thing tí ìyá Adámi wá ń bá sísà mi sọ ni wípé irú àwọn àlejò wo ló ń wá yín wá ẹ̀ irú ẹbí wo leléyìí ẹ̀ tí ẹ̀ mọ̀yàn nígbà tí dádì òun kú mọ̀m ti pawó gan sísá mi ní ọ̀fọ̀wó ní ṣé kò yẹ kó máa fóun lówó sísá mi bá kọ́ ọ́ bá kò lọ́wọ́ fún 500 naira torí jálajàla làwa bá débẹ̀ nígbà náà o jálajàla la bá débẹ̀ o on ket you need to see fún mi Láyọ̀ Tanímọ̀lá ìyálájé fún mi Láyọ̀ Tanímọ̀lá yẹn tó bá ṣẹ̀ mí fún àwọn nǹkan tá a jọ fojú rí ní ọjọ́ yẹn mi ò ní fi bí láíláí gbogbo ẹ̀ṣẹ̀ tó bá fi ṣẹ̀ mí ìwà tèmi nìyẹn kò sí nǹkan tó lè ṣe fún mi tó o bá ṣe oore ọjọ́ kan fún mi I will never forget torí lọ́jọ́ yẹn wọ́n jí èmi àti fún mi gbé lọ àmọ́ gbà tá kọjá bágà àmọ́ wọ́n kàn gbé wa débi kan ilẹ̀ ti wá ṣú àwa tá ti gbéra látìgbà tá ti gbọ́ látọ̀sán ilẹ̀ ti wá ṣú ilẹ̀ ti ṣú iyèmí kan sọ ni fún mi ibo láwàá yìí wọ́n ti ń gbé apẹ kan sórí iná níta nínú Èkó yẹn ni o dókítà yẹn ti wọ dírẹ́fà yẹn ti wọlé lọ níbi irú ilé àtijọ́ báyìí ìgbà tó dé àní bágà la sọ fún yín pà ń lọ ibo lẹ́gbẹ́ wa wáyìí òótẹ́ kan la lọ sùn kódà nígbà tá a kúrò ń bẹ̀ àwa tó rí wa ti dàrú ààrùn ti fi kọ́kọ́rọ́ wọn sílẹ̀ lọ́jọ́ kejì ní pòsíṣàn yẹn ni ọmọ Lara títí wá ló ti ń tún ara ṣe tó tún ṣe àwàdà nínú sitting room and you say you sakeke or whatever you are now say wọ́n báyé Wùmí jẹ́ bọ́ wọ́n kàn bá báyé Wùmí jẹ́ bọ́ ṣe báyé Lara jẹ́ mi ò tí má jẹ́ mi ò ní drag ẹ because ó dàbí ẹni pé òun mọ nǹkan tó ń sọ ni látìgbà tó ti wá mọ ẹbí Adébóyè mélòó ló pàdé nínú wa tá a wicked ẹ rí ní ọ̀dọ̀ neutral people tí wọ́n mọ̀ wá èèyàn mélòó ló bá ọ̀rọ̀ wa níbẹ̀ tó ata wicked ẹ rí àwọn ènìyàn tó bá wà ń fẹ́ they can talk about our first born àwọn èèyàn tó ìròyìn bọ̀dá Gbenga ló ń gbọ́ káàkiri ayé yẹn and you have been hearing me on my program on radio you know doing good for people o tí ìpàdé àwọn yòókù èèyàn mélòó Fẹ́mi Adébóyè ti pa sí ẹ lọ́rùn
ta ló ti mọ̀ nínú wa tó ṣe bí? Who do you know that are now dragging Ẹbí Adébóyè? Kí la lọ gbé iṣẹ́ rẹ̀ fún blogger tó ní agbára jù, blogger tó lẹ́nu jù, blogger tó lè sọ̀rọ̀ jù? Kí blogger yẹn kó wá tákù nǹkan tí mò ń sọ sílẹ̀ yìí náà, kó fi ọpọlọ rẹ̀ gbé kó wá tákù nǹkan tí mò ń sọ nílẹ̀ yìí. Ẹ̀rù bá èmi náà. Nígbà tí Lara bá wá ṣe gbogbo ẹ̀ tán, tí gbogbo àwọn nǹkan tó fi para yẹn tó bá ṣiṣẹ́ tán, Lara wá wọ inú bedroom 2 hours ìyàwó Gbenga Adeboye ò tí jáde, opó tuntun. Ní ibẹ̀ yẹn ni ìyá Ṣẹ́gun ti wá pẹ̀lú ẹkún lójú. Ohun tí ò jẹ́ kí ìyá Ṣẹ́gun ó gba unity òní ni wọ́n sọ. Mo ṣetán láti sọ báyìí, mo ṣetán láti sọ báyìí. You call us, ẹni tí wọ́n bá ti pè ní olè, wọ́n ti fi gbogbo ẹ̀sùn ayérayé kàn. Lẹ́yìn ìgbà tí Adami ń wá gbogbo ọ̀nà láti make sure wípé ìkan nínú wa wọ ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ òkú bọ̀dá Gbenga. Hello ẹ̀yin olólùfẹ́ mi, are you there? Ṣé wà ńbẹ̀? Ṣé wà ńbẹ̀? Ẹ tẹ yes. Are you there? Bitter experience ni. Kí ni mò ń sọ lọ? Nínú ẹ̀ ni ìyá Ṣẹ́gun wá tó lóun fẹ́ ṣe opó ọkọ òun. Ẹ̀yin olólùfẹ́ Gbenga Adeboye, Lara ríran o láti lé ìyá Ṣẹ́gun kúrò níbi òkú bọ̀dá Gbenga. Lara lé àǹtí Láwùnmí kúrò níbi òkú bọ̀dá Gbenga. Ó ní kò lè ṣe opó ní inú ilé tòun pé torí pé kò kí ń ṣe legal wife. Ìyá Ṣẹ́gun ni legal wife, bọ̀dá Gbenga ò jáwèé fún. Ó bí ọmọ méjì làǹtìlanti fún bọ̀dá Gbenga, àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ olóríire pẹ̀lú Igwe. Nígbà tí n bá gba paternity Damilọ́lá àti Démọ́lá, màá accept wọn. Torí bọ̀dá Gbenga ló sọ wípé àwọn doubt wọn pé ọmọ àlè ni wọ́n. Mo ti wá fi gbogbo ẹnu sọ báyìí. Now, Lara, go and give her DNA test. Kó bá lè vindicate ẹ. Ṣé wá àti Wùmí ti wà ní the same category báyìí? Ẹ ti wà ní the same category báyìí. Who are you? Who are you? Who are you that you are ruling Adeboye's family? From which kingdom? From which kingdom are you ruling us? Ó lé ìyá Ṣẹ́gun ní ọjọ́ náà. Ìyá Ṣẹ́gun àti Mọ́túndé ni wọ́n jọ wá o. Àti èèyàn kan. Wọ́n tẹ̀lé ìyá Ṣẹ́gun wá sílé ọkọ ẹ̀ ní ibi òkú ẹjọ́ nítorí Ọlọ́run kí ló tún kù tán ń jà sí. Ogún yìí náà ni. Owó yìí náà ni. Owó yìí náà ni. Owó yìí náà ni. Ṣé bọ̀dá Gbenga Adéwùsì ò fẹ́ ọ nígbà tí bọ̀dá Gbenga ń fẹ́ ẹ ni? Owó yìí náà ni. Bóyá lọ́la la máa tó sọ̀rọ̀ tàwọn Ṣẹ́gun. Tó bá ti wá di ìgbà míì ká wá sọ ti eléwé rán. Ó lé ìyá Ṣẹ́gun kúrò. Ó lé ìyá Ṣẹ́gun kúrò. Ẹ wá mọ the most funniest thing. Eléyìí máa bí yín nínú gan ni o. Èyí tí mo fẹ́ sọ yìí máa bí yín nínú gan ni o. Ṣé mọ̀ pé bọ̀dá ṣe rẹ́kọ̀dù wípé ìwọ láńlọ́ọ̀dù tó ń ṣe kíníkan nígbà tí kú bá kojú rẹ̀ dé. Wọ́n á sọ wípé ta ló kù ń ta o, àwa fẹ́ tilẹ̀kùn o. Lara wá kó sílé bọ̀dá Gbenga tó bá ti wá dalẹ̀, tó bá ti wá gbogbo wọn bá ti wọnú ilé tán. Á wá nanu síta. Ta ló kù ń ta o, àwa fẹ́ tilẹ̀kùn o. Kékékékékékéké ó kù Gbenga níta. Tí ò bá máa ṣe ta ló kù ń ta, àwa fẹ́ tilẹ̀kùn. Kí Ọlọ́run ó ṣe ìdájọ́ láàrin èmi àti ẹ̀. Ta ló kù ń ta, àwa fẹ́ tilẹ̀kùn. Ta ló kù níta, àwa fẹ́ tilẹ̀kùn. So, ìmọ̀ tí bọ̀dá Gbenga fún ayé now worked against him. So, Sakeke, if it's not happening in your family, how will you feel? Kò dá mi lóhùn. Dá mi lóhùn. Now, there is a woman in their compound, Morondia close. The reason why Tasha suspects ẹni mo sọ. There is a woman in their close, Morondia close. Àti Vilo tí mo sọ wípé wọ́n jọ jà yẹn. Torí Vilo wá bẹ̀ wá dáadáa. Nígbà tí jà bọ́lẹ̀ láàrin wọn tán. Torí ó kọ́kọ́ da ẹ̀yìn Vilo kọ wá pẹ̀lú ẹjọ́ olórí burúkú tó máa ń tò káàkiri. Ṣùgbọ́n kò sí tó kàn wá. Wá ká wa kọ́ náà dáríjì ó sọ fún yẹn náà. Afẹ́tìṣì, àdá, ìwáwó dá, we are wicked. Ìyẹn á máa wò pé ó lóun dẹ́ ń wò wípé àtijọ́ wà tipẹ́tipẹ́. Ìgbà wo la wá di rádaràda? Ìyá yẹn ò mọbi tó mú wọn lọ nígbà tó débẹ̀. Ọmọ Lara mú orúkọ Ṣẹ́gun àti Ṣadé lọ síbẹ̀ kí wọ́n bò ń lò kán bá pa wọ́n. Tó ò bá ṣe jáde
kó o wá takò mí, kó o wá gbé bíbélì kó sọ wípé ìwà tí mi ò dárúkọ ìyá yẹn ń bí, kó o wá gbé bíbélì wípé nígbà tí ìyá yẹn sọ fún bọ̀dá Gbenga kọ́ ni ìjà wo àti ìyá yẹn ò parí dọ̀la, ìjà yẹn ò parí dọ̀la, màmá ò tí ì kú o, she still dey. Mo ti béèrè lọ́wọ́ sísà mi lọ́sàn pé ṣán ti kú, wọ́n ní wọn ò tí ì kú. The same thing with Vilo, ó mú Vilo jáde pẹ̀lú orúkọ àwọn ọmọ yẹn, tí anything bá ṣe àwọn ọmọ yẹn lágbára Ọlọ́run Olódùmarè, ẹnikẹ́ni tó bá ti gbé ọwọ́ ogun sí ọmọ bọ̀dá Gbenga lágbára Ọlọ́run ogun ló máa pa. Ẹ̀yin abiyamọ ayé àti abiyamọ ọ̀run, ẹ máa lù wọ́n pa ní lórúkọ Jésù Kristi. Ó tó kó o jáwọ́ lèmi ń sọ fún ẹ, jáwọ́ kó o gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ. Jésù ti fẹ́ dé. Tó o bá gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ tó o sunkún sí lọ́rùn, ó máa pa gbogbo àṣìṣe yẹn rẹ́. In fact, immediately I know that you become a born again Christian, I will embrace you and I will believe that all things have passed. Màá kàn believe wípé bọ̀dá Gbenga wà nínú àwọn tọ́lọ́run fira ẹ̀ padà ni. Àwa máa embrace ẹ nítorí wípé ọ̀run yọ̀ fún ẹlẹ́ṣẹ̀ kan tó ronúpìwàdà. Bẹ́ẹ̀ náà ni Vilo náà, níbi tó mú Vilo náà lọ, orúkọ Ṣẹ́gun àti Ṣadé, kí lọ àwọn ọmọ yẹn fi ṣe ẹ́. Lẹ́yìn ìgbà tó o ti fẹ́ pa Ṣẹ́gun, tó o ti tọmọ ogbómi fún ọmọ kékeré, ọmọ ń lọ. Ìjà àkọ́kọ́ tèmi àti Lara kọ́kọ́ jà nìyẹn o. Ogbómi fún ọmọ kékeré, ọmọ ń lọ, ọmọ àjà náà o. Mo kàn béèrè lọ́wọ́ ẹ̀ ní pé o gbọ́ sóò àjà. Mo kàn béèrè lọ́wọ́ ẹ̀ ní pé ṣé nǹkan tó ṣe yẹn da. Wàhálà tèmi fi ń bá bọ̀dá jà nìyẹn. Òun gbọ́ ọmọ kékeré gbé omi dàálẹ̀ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ mú ọmọ rogun, ó dẹ̀ kan ọmọ lóko. Ọmọ yẹn sì ń rántí di ọ̀la o, bó o ṣe gbé oko rẹ̀ dání pé ṣókó náà rèé, oko alálùbáríkà, ṣókó náà rèé, ṣókó náà rèé fún ọmọ ọkọ ẹ̀. Wọ́n wá mú Ṣẹ́gun sá lọ, ọ̀dọ̀ bọ̀dá Bánjọ ni Ṣẹ́gun gbé. Láti ọjọ́ tí ọmọ yẹn ti wá dé ọ̀dọ̀ bọ̀dá Bánjọ, ọmọ yẹn sì ń believe bí ẹni pé bóyá ṣe ni bọ̀dá Gbenga àti bọ̀dá Bánjọ dọ́gbọ́n dọ́ọ̀jì òun kó má bàa máa rí bàbá òun. Ó ń ṣí ojú wọn kúrò lára wọn ni. Ọmọ yẹn ò rí bọ̀dá Gbenga tán fi kú ni. Mi lè mọye ìgbà tó rí wọn, bóyá lórí wọn, bóyá bí ẹ̀ẹ̀mejì. Ó wà lára nǹkan tó ọmọ yẹn fi sọ pé òun ti ẹ̀fẹ́ wo òkú bàbá òun nígbà tí bàbá ẹ̀ kú. Lara ní no, kò sáàyè torí wọn kì í ṣe legal children. Gbenga Adewusi náà ń papò sí mọ́yà Ṣẹ́gun lọ́wọ́ nítorí pé ló fẹ́ wo kọ̀ọ̀kọ̀ òun. Ṣé fámìlì wa ni? Ṣé fámìlì wa ni? Àbò mọbi tó di ọ̀rọ̀ wọn sí. Bẹ́ẹ̀ náà ni ìyá Ṣẹ́gun, rísì tí ìyá Ṣẹ́gun ṣe lóun ò fẹ́ settlement ni mo fẹ́ sọ yìí. Ayé agbọ́ wìrìwìrì, etí yín á di. Kẹ́ ẹ tó pa mí náà, èmi gá bayé ìjẹ́. Màá ba gbogbo covenant yẹn, mo máa bàjẹ́, mo máa já jálajàla. Covenant tó ń ba gbogbo àwọn ènìyàn lẹ́rù, tán tún wá ń dẹ́yẹ sí èmi. Tán tún ń dẹ́yẹ sí mi lórí pé mo fẹ́ ṣe event Gbenga Adeboye, mo máa já jálajàla. Let everybody be free. Ẹ já da gbogbo ẹ̀rù, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ dàrú pátápátá, kó digba yánga, ká wá ṣẹ̀ṣẹ̀ tútò tá bá rí tò, tá àbá wá rí tútò kóníkálùkù fọ́nká, ká fọ́nká síbẹ̀, kóníkálùkù máa bá titi ẹ̀ lọ, kóníkálùkù padà sọ́dọ̀ fámílì ẹ̀ dákun ẹ jọ̀ọ́. What arrant nonsense. Ìyá Ṣẹ́gun lọ síbì kan ni o. Wọ́n wá sọ pé kí ẹnìkan kó bá wọn gbé ìyá Ṣẹ́gun dójú ọ̀nà. Ẹni ẹ wá ń play record bọ̀dá Gbenga. Ìyá Ṣẹ́gun wá ní ṣé ọ̀rẹ́ yín ni wá ní àkùn láìkí wọn kí ní kwá ní ìyàwó ẹ̀ náà dẹ̀lẹ̀ ń bá sọ̀rọ̀ ló bá ní rárá o pé kò kí ń ṣe ìyàwó wọn. Àwa ní àwọn níyà first wife àti Ṣẹ́gun àti Ṣadé tó máa ń darúkọ. Ó wá ní pé òun mọ̀ ìyàwó wọn. Ó wá ní madam ṣé tòótọ́ bó ṣe gbé ìyá Ṣẹ́gun lọ nìyẹn, ṣé vi kọ́ ni vi ló gbé ìyá Ṣẹ́gun lọ. Ìyá Ṣẹ́gun bá orúkọ Ṣẹ́gun níbẹ̀ níbi tí Lara ti ní kí wọ́n pa. Tí ò bá ṣe tó o bá ṣe jáde kó wá fi bíbélì búra. Ìyá Ṣẹ́gun nígbà tí Lara wá ní kí ìyá Ṣẹ́gun máa lọ kó kúrò níbi òkú bọ̀dá Gbenga, ẹ̀yin pè àwa lólè. After all we did for you, after all we endured for you Lara, after tó ṣe gbogbo orí gbogbo àti wèrè nínú ilé tá a bẹ ẹjà nínú ìṣẹ́jú kan tá a pa ẹ́ tì fún wa ẹ̀, tá a tún ń wojú rí ẹ pẹ̀lú gbogbo tó ń ṣe fún wa, tá a tún ń wá ojú rí rẹ pé bóyá tó bá rí wípé aláìkẹ́ àbẹ̀jà bóyá wàá lè change, wàá lè fà wá mọ́ra, tó ṣáà ń ṣe bó ṣe wẹ̀ tó dẹ̀ ń fìyà jẹ bọ̀dá Gbenga. Ó fìyà jẹ wọ́n gan. Ọjọ́ tí mo ló tilẹ̀kùn wọn mọ́ wọn síta, bọ̀dá Gbenga ó ní kí bọ̀dá Gbenga nìkan wọlé káwọn yòókù padà. Bọ̀dá Gbenga ní rárá, ní ọ̀ǹdí wà lọ́jọ́ ọdún tí gbogbo ayé ń yọ̀. Bọ̀dá Gbenga lọ sun orí street níwájú ọ́fíìsì wọn nínú mọ́tò ní àwọn àti àwọn ọ̀rẹ́ wọn tí Lara tì wọ́n mọ́ta pé wọn ò lè kó àwọn ènìyàn wọ inú ilé òun.
ilé wo ni ilé ẹ ìwọ ló ń sanwó lé ni àbó o mọ̀ ìgbà tá a gbà bẹ̀ ṣé o mọ̀ ìgbà tí Kpai Gbenga gba flat ibẹ̀ yẹn ṣé o mọ̀ bá a ṣe ń gbé bẹ̀ ni ọdún mélòó ló lò ń bẹ̀ ìgbà wo ló dé who are you ta ni ẹ mo ti ń drag ẹ mo fẹ́ kó drag èmi náà ni. Ìyá Ṣẹ́gun bá sọ pé ẹ dákun ẹ jọ̀ọ́ o eléyìí tí mo sọ yìí o mọ́ mi mo yọ̀ lẹ́lẹ́rìí mi àfi tí wọ́n bá máa sọ pé àwọn fẹ́ bo ìyàwó ọmọ àbúrò àwọn lókù mo ti ẹ̀dẹ̀ jẹ́rìí mọ́ mi mo yọ̀ ẹ̀ ní rí wọ́n bí ìdọ̀tí wọn ti ẹ̀ ní wá dá sí gbogbo eléyìí. Hello Ìyá Ṣẹ́gun bá ní ó dáa o kóun tó lọ o ẹ bá mi bẹ Lara o mo borúkọ Ṣẹ́gun níbi báyìí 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 o wọ́n ní Lara ló mórúkọ Ṣẹ́gun wá pé kí wọ́n pa á. Ìyá Moyọ̀ bá ní mọ́mì Ṣẹ́gun Lara ò lè ṣe o ọmọ Lara ní mọ́mì Moyọ̀ mo ṣe o torí wọ́n sọ pé Ṣẹ́gun ló máa wá gba ilé lọ́wọ́ mi tó bá yá tó o bá sọ bẹ́ẹ̀ tí incident tí mo sọ ò bá ṣẹlẹ̀ jáde kó wá fi bíbélì búra bíbélì lèmi gbé dání yìí ó lẹ́lẹ́dàá tiẹ̀ tí ìyá Moyọ̀ bá béèrè question yẹn lọ́wọ́ ẹ̀ tó o dẹ̀ dáhùn bẹ́ẹ̀ a dẹ̀ ní suspect ẹ̀ a suspect ẹ̀ ayọ̀ a suspect ẹ̀. ṣé kí n fi tàwọn ọmọ sílẹ̀ ó kẹjẹ sáré rọ̀ọ̀ṣì ẹ̀. nígbà tí wọ́n wá mú Ṣẹ́gun sá kúrò nílé tó lọ ń gbé ọ̀dọ̀ bọ̀dá Bánjọ a tún wá make sure wípé òun tún lọ sí ọ̀dọ̀ ìyàwó bọ̀dá Bánjọ á wá jókòó tí wọ́n á bá wọn rojọ́ bọ̀dá Bánjọ ti máa sense wá ti mọ̀gbà tó ń bọ̀ wọ́n á wá rán Ṣẹ́gun níṣẹ́ Ṣẹ́gun á wá Ṣẹ́gun bàbá ẹ̀ ní bọ̀dá Bánjọ o wàláì Jésù ẹ̀gbọ́n mi ní bọ̀dá Bánjọ wọn ṣẹ̀mí rí bọ̀ tí bọ̀dá Bánjọ bá ṣẹ̀mí ní ìgbà for him protecting you then kò sí nǹkan tí Bánjọ Adébánjọ mi Nathaniel Adékúnlé tó lè ṣe mọ́ láyé tí mi ò ní máa dáríjì wọn dó ọmọ ẹ̀ ní o ẹ̀gbẹ́ Gbenga o ṣùgbọ́n mélòó òye kan tí ò ní gbàbọ̀dé wọn wá ràn lọ ó dìgbà tí Lara bá kò lé wọn kan tó dá padà wá ṣe rí i pé mi ò fi nǹkan kan bò mọ́ ẹni tí n bá dákọ rẹ̀ tó bá fẹ́ díràgì ló yá mọ́ ọ̀bọ̀ mọ́ bínú màá sọ fún yín wípé àjọ wà nínú problem yìí ni ẹ jẹ́ ká jọ da gbogbo rẹ̀ rúlẹ̀ kan náà kí gbogbo rẹ̀ ó dàrú pátápátá if I mention your name and you want to show more muscle ó yá come and show muscle gbogbo wa pátápátá lájọ lọ́wọ́ ń bẹ̀ ṣe jẹ́ kí gbogbo wa jọ dàrú ṣé kò fẹ́ rán bàbá Bánjọ lẹ́wọ̀n ni tí ì bá ṣọpẹ́ lọ́pẹ́ lẹ́yìn ìgbà yẹn o tó kan ti Ṣadé náà tọ́ràn dé o ló bá tún ní Ṣadé là jẹ́ o Lara bá tún ní Ṣadé là jẹ́ o ó bá tún ní business òun tí ò lọ déédéé ó tún ní Ṣadé ní tójú Ṣadé rí Ṣadé was little òun ló ń fọjí sí bọ̀dá òun ló máa fọṣọ àwọn dámì òun ló máa wẹ̀ fún wọn òun ló máa ṣe gbogbo ẹ̀ tó bá wá sọ fún màmí lọ́dẹ òun pé ń tójú Ṣadé ń rí rèé mu màmí á ní ó ń kọ ni tó bá ṣe wá ní ó ń kọ ni ṣùgbọ́n tí màmí bá ti wá sẹ́kọ̀ọ́ á máa behave dáadáa díẹ̀díẹ̀ sí Ṣadé tí màmí bá ti lọ ọmọ yẹn tó dáràn á ló ti rojọ́ fún màmí tí ìṣe pé màmí sọ wípé wà lára ọmọ ìsọ pé á suspect ẹ̀ wípé ó ti rojọ́ fún màmí ọmọ yẹn gbogbo ara amórodé àclose nígbà tí wọ́n mọ̀ pọ́ ọmọ bọ̀dá Gbenga ní Ṣadé ọmọ ọ̀dọ̀ náà pé ó dẹ̀ gbọ́n tí yàbá ń jẹmọ rẹ̀ níbì kan máa mú kúrò wọ́n ń kọ́ ni ọmọ tí wọ́n tán kọ́ nìyẹn Dámilọ́lá tó kọ́ ní bọ́ra rẹ̀ sí òhò lórí agbègbè ayé tó lóun model ìyẹn ọmọ Adébóyè bọ́ra ẹ̀ sí òhò káàkiri ayé náà bá mú Ṣadé màámi bá kí gan mo jìyà lórí ọmọ yẹn o torí bí àwọn àti bọ̀dá ìyá Ṣẹ́gun ṣe kọ́kọ́ depart ni màámi ti gba Ṣadé mo jìyà lórí ọmọ yẹn o kí ní kan ẹ bá ń gbé nǹkan mi ẹ mọ̀ pa o ẹ mọ̀ pé mi ò mẹ́ni tó fún lẹ́yẹ ta ló fún lẹ́yẹ wọ́n ní gbogbo ibi táwọn bá ti dé wọ́n ní Ṣadé làjẹ́ ṣùgbọ́n nígbà tó yá àṣírí ẹni tí ó ń lo Ṣadé tú ṣé Lara ṣó lọ́wọ́ ń bẹ̀ nígbà táṣírí yẹn tú èmi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀ toró ti lọ́wọ́ ńlá nú ṣé ò lọ́wọ́ ń bẹ̀ nígbà táṣírí yẹn tú wọ́n fìyà jọmọ ọlọ́mọ
tó bá ṣọmọ rẹ̀ náà ni wọ́n fìyà jẹ bí wọ́n ṣe gbèjà rẹ̀ nìyẹn. Even right now tí anything bàbá lẹ́kàn kò tí ẹ kò yàtọ̀ sí wípé ẹ ṣe DNA bí ẹni wàhálà bàbá lé orí àwọn ọmọ yẹn tẹ́nibọ̀dì bá sọ pé òun fẹ́ fìyà jẹ wọ́n I will come out and I will defend them. Tó bá ti jẹ́ lórí ẹ̀bí ṣá o. Náà bá tún mú Ṣadé náà kúrò nílé, Ṣadé bá lọ gbé ọ̀dọ̀ sista wa Blessed Pure Water ní ọ̀dọ̀ ẹni tí Lara àti Gbenga Adeboye ti ń gbé mineral síra wọn lẹ́nu tí wọ́n respect àǹtí wípé ẹ̀gbọ́n Gbenga Adeboye ni wọ́n. You are now saying we should not suspect them. Nígbà tó sọ wípé bàbá wa ya wèrè lọ́jọ́ sí, ó ní bàbá wa ya wèrè kan tó kú ó náà ń ṣàlẹ̀ jẹ. Ṣó o tẹ̀lé bá mi dán hospital ni? Ṣó o tiẹ̀ lọ wò wọ́n lẹ́ẹ̀kan para wọn ò yá? Wọ́n lọ́jọ́ tó wá wo àwọn tó gbọ́wọ́ láwọn léjìká wọ́n ní ìgbà yẹn làwọn ti ń feel wípé èjìká dùn wọ́n. Ṣó o lọ wò wọ́n? Ìyá Kenneth ìyàwó bọ̀dá Fẹ́mi bá a bá ṣẹra wa àwa la mọ̀ àwa ní ìyàwó àti ọmọ ọkọ àwọn ń lura wa à ń jà à ń ṣépè fúnra wa à kì í búra wa kò sí tó lè ṣe tí mi ò ní dáríjì o. Ó jèrè ọmọ ẹ ìyá Kenneth ò ní sọ́kú lágbára Ọlọ́run ó máa jèrè ọkọ wàá jèrè ọmọ bó o ṣe tọ́jú bàbá mi nígbà tára wọn ò yá yẹn ni ọmọ ó ṣe tọ́jú rẹ kì í wá ń ṣe nínú àìsàn ni ọmọ àti tọ́jú rẹ o. Simisola ọmọ Adébóyè ọmọ ò ní fi àìsàn san fún ẹ. Ìyá Kenneth tọ́jú bá mi ní òtítọ́ àti òdodo. Ìyá Ṣẹ́gúdẹ̀ dé láti London ló tún lọ bá ìyá Kenneth ó tún tẹ̀lé ìyá Kenneth àti bá mi lọ sí hospital lẹ́yìn ìgbà tí bọ̀dà Gbenga kú tán. So not be today we start with Láwùmí o. Not be today o. Láwùmí never left us o, I beg. So you can now see the reason why I am with Láwùmí. Gbagbagba ni àní mo lóyà. Gbagbagba ni mo dúró lélẹ̀. Ẹnìkan kan ò lè bá mi drag Láwùmí. Èmi àtẹniyàn àjọ tátán. Ẹni tó bá drag Láwùmí, ó máa sọ mí di fracas. Nobody can drag her. Ẹni tó bá drag your Láwùmí, ó máa sọ èmi di fracas. Èmi. Bí gbogbo wa ṣe dúró tì lẹ́yìn nìyẹn o. Don't doubt it. O tẹ̀lé bá mi rí, o fojú kàn wọ́n gan ní gbogbo ìgbà tán sick. O ní bàbá rẹ̀ ṣàlẹ̀ jẹ́ kó tó kú. Oní bàbá tèmi ya wèrè ó lọ kọ sínú ó wà ní pépà ó lọ kọ sínú pépà nígbà tí bá mi wá kú. Ṣó o mọ̀ wípé ní inú ilé ni ọ̀tá wà ní. Gbogbo àwọn tó súnmọ́ Gbenga Adéwùsì náà náà feed mi pẹ̀lú invitation pẹ̀lú information. Àwọn tó súnmọ́ ẹ náà ló ń feed wa pẹ̀lú information. Bá mi wá kú Lara wá bẹ̀rẹ̀ ayọ̀. Ìkan tún ti kú lára àwọn ọ̀tá mi o. She wanted to kill every one of us. Léṣù fẹ́yàwó. Kí ni bọ̀dá Gbenga fi ilẹ̀ gan tó fẹ́ kúlé lórí? A ti ná gbogbo owó wọn nígbà tán síkì owó ti tán. Ilé ẹyọ kan yẹn náà ló kù àti lẹ́gẹ̀sì wọn. Gbogbo ẹ̀dẹ̀ ti wà lọ́wọ́ ẹ kí tún ni wàhálà rẹ. Àbílẹ̀ tán kọ́ lọ́wọ́ lọ́dẹ òmu. Táàrò owó parí. Tígi ti hù ń bẹ̀. Igi ti hù ń bẹ̀. O ò lè jogún lé lọ́dẹ òmu tó o bá wọ ọdẹ òmu wọ́n á lynch ẹni o. Tó o bá wọ ọdẹ òmu wọ́n máa lynch ẹni. Tó o bá gba ọdẹ òmu kọjá tí mọ́tò bá bàjẹ́ síbẹ̀ yá a má sọ̀kalẹ̀ they will lynch you. Bó o bá débẹ̀ lọ́la I don't know mi mọ̀ bóyá ó ti rọ̀ lára wọn o. Tó bóyá ó ti rọ̀ lára wọn. Torí àwọn tó lè rìn náà lọ́dẹ òmu náà àwọn náà lọ ń wádìí pé kí ló pa ọmọ àwọn. What's wrong with you? Because we were silent. Torí pé àrùn ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ kán lè rí ìyàwó kán lè lọ́kọ kí generation yìí má mọ kankan kán pàṣẹ ibi tó ti rojọ́ wa dé kán bìlí pé bẹ́ẹ̀ náà la ṣe dá nítorí àwọn ọmọ ó wá ń rè àwọn ọmọ náà wá ń jà ẹ wá pawọ́pọ̀ lé wa lórí ó wá ń gbé blogger dìde against wa ó dẹ̀ mọ́ báwọn bloggers Nàìjíríà ṣe wọ́n á wá gbà lọ́wọ́ ara wọn á wá káàkiri gbogbo orí internet èmi tèmi wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mi nílé rìn mọ́ ọ́fíìsì Bọ̀dá Gbenga wọn ní báwọn díù wọn wálẹ̀ bí Adébóyè ò dá ìkànnì ẹ̀. You are so wicked. You are heartless. You are heartless, Mommy Dami. You are very, very desperate and heartless. Mommy Dami, I just know that you are a darkness. You are too wicked. O ti burú jù ìyá Dami ò dá. You are a serpent. You are a serpent. You are a green snake. You are a green snake under green grasses. You are a serpent. You are bad. Ìkànnì ẹ̀. Ìkànnì ẹ̀ ò burú. After all we have done for you, after all we endured for you, after all we covered for you,
After all goodness, we still showed you. After we ignored all the depths of your attitude, and we are still submissive, we still release all the possession of your husband for you, and you are still doing this to us. Something that is vivid. Legacy Bọ̀dá Gbenga, tẹ́ ẹ ṣe jíngù sí, tẹ́ ẹ ṣe jíngù oríṣiríṣiríṣiríṣi, tẹ́ ẹ produce tí gbogbo ayé bá yín rà, tí Gbenga Adeboye sì polówó ní Radio Lagos tó polówó ní LTV8, and you are still using it against us. Ìkànnì ẹ, o kì í ṣàbíamọ́. Ó ṣáà fẹ́ kí ìdílé wa ó parun nítorí pé Bọ̀dá Gbenga fẹ́, torí pé Bọ̀dá Gbenga ò gbọ́, torí wọ́n wí fún wọn, àwọn náà gbọ́. Èmi ò dẹ̀ rí beauty náà tí wọ́n ń kú lé lórí. Nígbà tó kàtíkè tó bọ́ síta náà ń pariwo beauty. Ọlọ́run mọ́ mi dá mi, I never saw your beauty. Ọjọ́ tèmi àti ẹjọ́ ń rìn lọ ní kinní tán sọ wípé àjọra, mo reject ẹ lórúkọ Jésù ni. Me, I no resemble you. I no see that beauty. Kanye. UCH ni mọ́mí Ṣẹ́gun àti mọ́mí Kenneth ni wọ́n ti tọ́jú bá ni wọ́n ti tọ́jú dádì mi o. Ẹ lọ bèrè ní UCH o. Bóyá bá mi ya wèrè. Bàbá mi tó wà lọ́spítà. Tẹ́ pé ẹlòmíì tó máa wà lórí bẹ́ẹ̀dì báyìí. Bá mi á ní Olúwa ní ẹni yẹn máa kú kílẹ̀ tó mọ́. Wọ́n dẹ̀ máa pààkì ẹni yẹn kílẹ̀ tó mọ́. Máa nǹkan wà tí ń ṣe hàn. Bá mi sọ fún pé ẹ̀ sì ní kú o. Kódà ẹ kúrò mi síwájú mi. Ó dẹ̀ kúrò mẹ́ síwájú wọn. Nígbà tó yá náà ní ẹ máa gbé mi lọ sílé, ẹ jẹ́ kí n lọ kú sílé. Torí àwọn náà làwọn òjò ń jẹ ọmọ mọ́, àwọn fẹ́ lọ bá Gbenga. Mo dẹ̀ lálàrí wọn papọ̀. Nígbà tí Aṣẹ́gun wá ní London, kò tẹ̀ ń ṣègbà tí bá mi síkì nìyẹn, ìgbà tó síkì ló ń tẹ̀lé wọn sí lọ sí UCH. Ìgbà tí Aṣẹ́gun wá sí lọ́dọ̀ wọ́n síkì náà, tí Aṣẹ́gun máa lọ sọ́dẹ̀ òmu. Lẹ́yìn ikú Bọ̀dá Gbenga ni o. Bá mi á sọ pé ìyá Aṣẹ́gun ni kó ṣe bẹ̀ fún mi o. Wọ́n á dẹ̀ fún lówó ọbẹ̀, á dẹ̀ lọ sọ́jà, á dẹ̀ ra nǹkan ọbẹ̀, á dẹ̀ ṣe bẹ̀ fún wọn, á dẹ̀ fún wọn lóúnjẹ. Ṣẹ́gun lẹ́rìn ẹ̀ tí ẹ̀ pa mí. Ó ní màá mi ronú ló bá ní a. Mọ́ mi kí ló ṣe yí gan tẹ́ ń ronú. Èdè ọdẹ òmu ló wà mẹ́ẹ̀ mọ́pọ́ dé òmu ló lọ ní Victory Home School lọ́dẹ òmu lóhun àti Kọ́lá lọ́kẹ́. Mọ́ mi kí ló ṣe yí tẹ́ ń ronú. Èló ni dádì mi máa ń fún yín gan-an. Àbá mi ní bàbá ẹ̀ máa ń fún mi nígbà, bàbá ẹ̀ máa ń fún mi báyìí, bàbá ẹ̀ máa ń fún mi láwo. Kẹ́ lè mọ̀ wípé kì í ṣọmọ àlè o. Ó fọ́ ní burúkú bó ní mọ́ mi. Ẹ jẹ́ lọ gbé sulé náà kẹ́ ẹ gúnyán fún mi. Tẹ́ ẹ bá fún mi níyàn tí mo bá jẹ́ tí ọkàn mi bá balẹ̀, máa fún yín ní ohun tí dádì mi fún yẹn, máa fún yín jù wọ́n lọ, máa fún yín times tó pọ̀. Màámi dẹ̀ lọ, wọ́n dẹ̀ gbé sulé náà, wọ́n dẹ̀ gúnyán, Ṣẹ́gun dẹ̀ jẹun. Àwọn ọmọ grandma nìyẹn. Kò ń ṣe àwọn tó ń pe grandma wọn lájẹ́. 5 years anniversary. Ṣé mọ̀ pé mo ní ìyá Ṣẹ́gun ó da gidi bolẹ̀ tí ò wá. A send aṣọ rẹ̀ sí o. A dẹ̀ send aṣọ àwọn ọmọ rẹ̀ sí because she never left us. So kò ń ṣe wípé mo bẹ́ mọ́ ìyá Ṣẹ́gun àbí pé ẹ̀ ń rí mi. Gbogbo wa lẹ́jọ́ ń rí papọ̀. So ẹ̀yin olólùfẹ́ Gbenga Adeboye, Ọláwùmí Adébóyè, òun ni ìyàwó wa. Òun ni ìyàwó wa. Tó bá jẹ́ wípé wọ́n fẹ́ drag ẹ̀ gan ní court. Certificate tí Lara fi ń claim legal nonsense yẹn kò wà tendable o. Toro yẹ kán jáwèé fún ìyá Ṣẹ́gun kan tó fẹ́ ìyàwó mi. Paríparí ẹ̀, Bọ̀dá Gbenga fúnra rẹ̀ confirm ẹ̀. Ẹ lọ bìyà Rainbow léèrè. Èmi ò ní sọ̀rọ̀ fún yín kí n má fẹ́ lẹ́rìí tó dá sí. Ẹlẹ́rìí tó lálùbáríkà. Àwọn ẹlẹ́rìí tí ò ṣe é yí mọ́lẹ̀, ìyá Rainbow. Màámi ìyá Rainbow màámi, ìyá mi Òṣùmàrè. Bọ̀dá Gbenga rán ìyá Rainbow sí Aṣẹ́gun lórí sickbed. Wọ́n dẹ̀ sọ fún ìyá Rainbow wípé Láwùmí níyàwó mi ò kì í ṣe Lara. Ó dàárọ̀. Welcome back, guys. We have heard Xp0sed Adeboye in this particular chat. Yes, she has said a lot, and following the chat, you discover that the family has not been in good time since the Kpai of Gbenga Adeboye. And you will wonder,
how is Gbenga Adeboye's family now relate? How are they relating with the children of Gbenga Adeboye? So it means that based on this fact, there has never been a relationship between the wife, the children, and the family of Gbenga Adeboye. I think we could see from the chart that Seun Adeboye made, and which went viral on the internet space. Yes, she has said a lot about this, and we know this is the side of Seun Adeboye. Well, we have loved to hear from Lara too. Well, but I know that Lara, I know, might not want to come to the internet space to do what? To counter this or to explain anything about this. You know, you should not forget that Lara had 2 kids for Gbenga Adeboye, a boy and a girl. So that is the update about this particular chat, where we keep you informed and updated anytime we see any news about this particular story that we just brought to your doorstep. So thank you guys for watching this video. Yes, if today is your first time of joining us on this platform, please kindly subscribe to our channel and make sure you on your notification button so that anytime a new video is dropped, you'll be notified. And to all our returning subscribers, thank you guys for always joining us. Thank you for always being there with us. Thank you. God bless you. And in case you want us to talk, you want to advise someone way or the other, you want to support us, you can mail us at emachris0511@gmail.com. So next time when I will coming your way, God bless you and please stay safe. Bye.